àgbà tó bá jàjẹ ìwẹ̀yìn yóò rù ìgbà rẹ̀ délé. ìtàn dòwe ni ọ̀rọ̀ yìí, ìtàn dòwe ni, inú ẹsẹ̀ Ifá ló ti jáde. Jèrèbí. àgbà tó bá jàjẹ ìwẹ̀yìn yóò rù ìgbà rẹ̀ délé. bí ìtàn náà ṣe lọ leléyìí, wọ́n ní igbíó abèso kítípí, ọgọ́fà abìwẹ̀gbàdà, ohun tí ń bàgbà jẹ́ kò tó kò ó, bí ìrẹ̀ ò bá jù kínkín inú egungun ní ń lọ, bẹ́rù ò bá jù kínkín orí ní fi ta ni. àgbà tó bá jẹ àjẹ ìwẹ̀yìn yóò rúgbà rẹ̀ délé. nígbà ìwáṣẹ̀ ní ọdún tó ti pẹ́, gẹ́gẹ́ bí Odùfá bó ti fi yé wa, bàbá kan àti ọmọ rẹ̀ wọ́n jọ lọ oko, wọ́n lọ ṣiṣẹ́ lóko, wọ́n lọ kọ ebè. ǹjẹ́ bí wọ́n ti ń kọ ebè lọ́wọ́ ni bàbá yìí bá rí ìrẹ̀. gbogbo alamọ tí wọ́n pè ní ìrẹ̀ tó máa ń ké ìdí rẹ̀ ló fi ń ké o, yóò wá kẹ̀yìn síta. bí bàbá yìí ṣe rí ìrẹ̀, inú ọmọ dùn pé òun ò rí nǹkan pata, òun ò rí nǹkan fi sí kọ̀rọ̀ ẹ̀kẹ́. nígbà tí wọ́n dé abà náà bá kó iṣu síná, bí ìbọn ṣe ń sun iṣu lọ́wọ́ ni bàbá bá tọwọ́ bàpò ló bá mú ìrẹ̀ lójú síná. ọmọ wa wòó pé bóyá bàbá fẹ́ bá òun sun ìrẹ̀ ni. bàbá sun ìrẹ̀, ó gbọ́nù pẹ́pẹ́pẹ́pẹ́, ló bá kọjá itan ìrẹ̀ ló fi síkọ̀ ẹ̀kẹ́, ló jẹ, ló já orí ìrẹ̀ ló jẹ. ni bàbá bá ju gbogbo ìrẹ̀ sẹ́nu. ìrẹ̀ tá à ń sọ yìí náà, bí gbogbo ohun tó wà ń bẹ̀ ò ju eléyìí o. bàbá bá jù sí kọ̀rọ̀ ẹ̀kẹ́ ni bàbá bá jẹ. ọ̀rọ̀ yìí bí ọmọdékùnrin yìí nínú. ló bá ní bàbá, òun ròyìn pé ìrẹ̀ yìí èmi ọmọ kékeré lẹ́ẹ̀fún. bàbá ní ọmọ ṣe tiẹ̀, àrí kékeré rẹ̀, bí ìrẹ̀ ò bá jù kínkín, bí ó jù kínkín, tá a bá jẹ inú egungun ní lọ. lọmọ bá ní ó dáa o. ọ̀rọ̀ yìí bí ọmọdékùnrin yìí nínú, ṣùgbọ́n ó ṣojú fúrú bí ẹni tí ọ̀rọ̀ òun ò dùn. bàbá bá di ẹrù kalẹ̀, ó bá ní ó yá ọmọ o, ká máa lọ o. ọmọ bá ní òun ò lè rẹ́rù yẹn, ó lè rẹ́rù lẹ́rù kékeré. ọmọ bá ní àmọ̀rí kékeré ẹrù, bẹ́rù ò bá jù kíngín orí ní fi ta ni. bàbá ò ṣe méjì, bàbá bá ta ẹrù kan ló bá gbé lérí. bí bàbá ṣe ń gbé ẹrù lérí tó ń lọ, àwọn èrò tí ń lọ tí ń bọ̀ tí wọ́n pàdé wọn lọ́nà oko náà bá bẹ̀rẹ̀ sí bu ẹnu àtẹ́ lu ọmọ yìí. wọ́n ọmọ kékeré, o ò tiẹ̀ lẹ́kọ̀ọ́, o ò nígbà, o ò ní àwo, ìwọ pẹ̀lú àgbàlagbà ń lọ, ó sì ṣí ẹrù lérí, ìwọ wá ń yan tẹ̀lé lẹ́yìn. ó bàjẹ́ gan. ọmọ ní ẹ mọ̀ ṣe òun ò tiẹ̀ lọ́rùn ẹrù, òun lọ́rùn tó ń fi ẹrù mélòó ni ẹrù kékeré yẹn. àrí kékeré ẹrù, torí bẹ́rù ò bá jù kínkín orí ní fi ta ni. wọ́n ní ọmọ ìgbẹ́nu sọ́hún, irú ìpèdè wo ló ń pè é. ọmọ ṣàkó ẹjọ́ ló bá rò fún àwọn èrò ọ̀nà. àwọn àgbààgbà tí àwọn èrò ìrònà tí wọ́n ń lọ tí wọ́n ń bọ̀ tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí ọmọ yìí sọ, wọ́n bá ní bàbá yín tẹ́ ẹ ṣe yìí náà kù díẹ̀ káàtó. mélòó ni ìrẹ̀ tí ẹ lè fún ọmọ yìí? àgbà tó bá jẹ àjẹ ìwẹ̀yìn, ó di dandan kó rúgbà rẹ̀ délé. ibi tí ìpèdè ń ti jáde nu wípé igbíó abèso kítípí, ọgọ́fà abìwẹ̀gbàdà, ohun tí ń bàgbà jẹ́ ò tó kò ó, bí ìrẹ̀ ò bá jù gíngín inú egungun ní lọ, bẹ́rù ò jù gíngín orí ní fi ta ni.
àgbà tó jàjẹ́ ìwẹ̀yìn yóò rúgbà rẹ̀ délé. Ìmọ̀ràn ni o fún gbogbo wa lápapọ̀ àtọmọdé àti àgbà. Àwọn Yorùbá sì ní àgbàlagbà tí eegun ẹran tó bá ti ọwọ́ rẹ̀ bọ́ọ̀lẹ̀, wọ́n ní fúnra rẹ̀ ni yóò ro ẹ̀yìn kù lé ara rẹ̀ o. Ìdí ni wípé láyé àtijọ́ àwọn àgbàlagbà tán bá ń jẹun, mo rántí ìgbà tá a kéré, táwọn baba ńlá wa tán bá ti jẹun, wọ́n tún wá ṣẹ́kù òkèlè kan tàbí nǹkan kan sínú abọ́. Lágbájá o, sáà àwa náà ti gẹ̀gùn, wọ́n palẹ̀ mọ́ o, àá ti sáré gidigidi, àá lọ kó o, àá palẹ̀ oúnjẹ mọ́. Rí gba àkàrà gba dùndún lọmọ kékeré fi mojú ẹni. Àgbà nínú Aláròyé aríwíwí má lè jẹun, arọ́rọ̀ sísọ fòkèlè lẹ̀. Ǹjẹ́ ẹ fèyí kọ́gbọ́n nínú ìpèdè mi lónìí nínú kíláàsì Yorùbá àṣà kan èdè kan? Ó tó ń poru bàbá wílẹ̀ sàtùpá ilẹ̀ Yorùbá bá àpìtàn ní gbogbo lẹ̀kílẹ̀. Ìdágẹ́dẹ́ gúdù iná ti ń jókòó lẹ́gbọ̀rọ̀ bá ìdọ̀gbèsè àlọ́ nílé ijó alálèdè ìran ibi wọ́n gbé ń gba igi ní àbàrá tó ń ṣẹ̀jẹ̀ ṣàràṣàrà. Àtùpà ilẹ̀ Yorùbá bá àpìtàn ní gbogbo lẹ̀kílẹ̀. Orí olórí òmò ní kó ìrìṣẹ́ tí mo ṣe o. Kíláàsì Yorùbá àṣà kan èdè kan.